gbogbo igi ní foríbalẹ̀ fún àṣírín lóko nítorí pé igi bí àṣírín ò pé méjì níjù. Bẹ́ẹ̀ tọmọdé tàgbà báyìí náà ló mọ iyì ìbejì nítorí pé ọ̀tọ̀ lórí ilẹ̀ tó jọ bí ń ṣe. Mo ṣe gbéra pa lónìí ó dilé ọmọ Kẹ́hìndé Olúwatóbilọ́ba ọmọ Spencer Ayádípọ̀ dókítà onímọ̀ ìṣègùn tó dángájá ní United Kingdom tí ń ṣọjọ́ òbí lónìí. Ni mo ṣe ní ilẹ̀ ẹdun jọ bí ọmọ ẹdun tí ń ṣeré orí igi ọmọ òtò tí ń ṣeré ilẹ̀ẹ́lẹ̀ ọ̀bẹ́kìsì bẹ́kàsà ó fẹsẹ̀ méjèèjì bẹ́ wọlé alákìísà ó sọ alákìísà dó nígbà aṣọ ọmọ tí ń bẹ́ wọlé tálákà tí ń sọ wọ́n do níníní ọmọ tí ń bẹ́ wọlé òtòṣì tí ń sọ wọ́n do lọ́rọ̀. ọmọ Kẹ́hìndé ọ̀tọ̀ lórìn ọmọ Kẹ́hìndé ló ní kí Táyé ó síwájú kóhun tẹ̀lé ọmọ Táyé kọ́kọ́ tán lé ayé wò tán lọmọ Kẹ́hìndé wá fọba lé e. èjì rẹ mo ní òsìnmi kárí ilé baba tó bí ọlọ́mọ èkó akéte ní ọ èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ èkó akéte ìlú ọgbọ́n ọmọ kútere aṣàlò ògùn òòṣà ní ẹ̀ṣẹ̀ ẹ má ṣe kútere bẹ́ẹ̀ bá sòòṣà òòṣà mọ́ gbòbí bẹ́ẹ̀ bá wá ṣe kútere ńkọ́ odidi ẹni la mọ́ gbà lọ́wọ́ ẹni. ìwọ lọ máa fíjú wọjà àárín gbẹ́ndẹ́kẹ ọbùn wọjà apáṣẹ ọ̀ṣọ́ ọbùn apáṣẹ ọ̀ṣọ́ ní òrẹ́rù afíjú wọlé ní baba tó bí ọlọ́mọ. fàájì tó nípọn ń bẹ ní bèbè òkun ìgbádùn tó dùn yùngbà ń bẹ ní bèbè ọ̀sà ẹni tó bá wá dẹ́kọ̀ akéte tí ò gbọ́n àgọ́ ti sí olúwa rẹ̀ mọ́lé a jẹ́ pé kò mọ̀ ni. ọmọ Kẹ́hìndé oníbítì rẹ̀ bá wá ń jákò má mi kan ọkọ rẹ̀ Dípọ̀ ló ní kí n kí ọ ní gbèjégbèjọ ó ní kí n kí ọ ó ní kí n kí ọ ó ní kí n kí ọkọ ayẹyẹ orí kádùn ọjọ́ òní ó ní aya tó fi ń tọrọ aya lọ́ọ̀dẹ ọkọ ni wọ́n ń ṣe ó ní ẹ ó jọ bára yín kalẹ̀ láṣẹ Lédùmarè òyà kan ò ní yà yín bákan náà ló ní kí n kí Táyé lolú rẹ̀ gbogbo ayẹyẹ orí kádùn òní bẹ́ẹ̀ sì jọ ń ṣe ọjọ́ òbí yín papọ̀ lónìí gbogbo láíláí lógún ẹ̀dàn àdàgbàrá kò báyìí ní tìgbín ọdọọdún làárọ̀ yẹ ọdọọdún làárọ̀ jò ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ ó ní ọdọọdún báyìí náà ní kẹjọ máa bẹ nínú ọlá nínú ọlà nínú ẹni tètè kò sí ń ṣe baálé ọ̀rọ̀ ó ní òjòjò oníṣòwò kó má lè nájà ó ní kókókó báyìí lára ọ̀tá yóò mọ̀ lé ojú abẹ́rẹ́ kì í ṣe pé ojú yín ò ní ríbi láṣẹ Lédùmarè ọmọ Kẹ́hìndé ò ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ ayé ò ní gbọmọ pamọ́ ọ lọ́wọ́ bẹ́ẹ̀ láyé ò ní tẹ̀yìn gbèrú ọ láṣẹ Lédùmarè. Happy birthday to you.